lẹ́yìn ìgbọ̀yọ́létú tí ilẹ̀ yorùbá borí rúkèrúdò ogun, àwọn ọmọ ògbómọ̀ṣọ́ tú jáde káàkiri àwọn orígun àti orílẹ̀ àgbáláyé yìí. ìpèdè kan ń bẹ tí a máa ń wí wípé ìlúkílùú tẹ́ ẹ bá dé tẹ́ ẹ bá rọmọ ògbómọ̀ṣọ́ ẹ má dúró ń bẹ̀. ìdí ni wípé ó fẹ́ mọ́ sí ìlú tẹ́ ẹ dé tí ẹ ní bá àwọn ọmọ ògbómọ̀ṣọ́ níbẹ̀. ṣùgbọ́n ìkan pàtàkì lára àwọn ìlú tí àwọn ọmọ ògbómọ̀ṣọ́ kún sí jùlọ ò ní ìlú jọ́ọ̀sì. àwọn ọmọ ògbómọ̀ṣọ́ tó wà ní ìlú jọ́ọ̀sì àti ní àwọn apá òkè ọ̀yà wọ́n pọ̀ débi wípé bẹ́ẹ̀ bá bá ènìyàn tó jẹ́ ọmọ yorùbá 10 sọ̀rọ̀, ó ṣeéṣe kí 7 nínú wọn kó ní ọmọ ògbómọ̀ṣọ́ láwọn. ẹ ti mọ̀ ṣe alábàápàdé àwọn àwòrán wa tá a fi ń léde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa fọ́nrán wa tí ń bọ̀ lọ́nà tí a pè ní A Road from Ogbómọ̀ṣọ́ to Jos. A Road from Ogbómọ̀ṣọ́ to Jos ni à ń ṣe àkójọpọ̀ rẹ̀ láti fi sọ ìtàn àwọn ènìyàn Ògbómọ̀ṣọ́ ní ìlú jọ́ọ̀sì, ipa ribiribi tí wọ́n kó nínú ọrọ̀ ajé ìlú yìí àti ìdàgbàsókè tí wọ́n mú padà wá bá ìlú Ògbómọ̀ṣọ́. A Road from Ogbómọ̀ṣọ́ to Jos ń bọ̀ lọ́nà, ẹ kú ojú lọ́nà o.